$5 on the beat. YAHOOSOJA ALAYE àgbà tó dúró bí màláìka kan wàá ṣeré general $1 gbogbo bọ́bẹ̀. YAHOOSOJA Alaye tiwa oúnjẹ lóúnjẹ ní $1 aláya àwọn tanú kàwé bá kà ẹ̀ kó bẹ̀ jẹ́ rọ̀ọ̀kan ìwà náà tẹ̀lé wa ó ti gbégbó dání ìwọ tó yẹ kó ṣì wá kíra dáńtì èsù àìsórí yẹ pé sákì lórí kì lórí ìjà ṣé YAHOOSOJA káṣí wa ní ọbẹ̀ sí ẹ̀ wọnú wọn. Ẹ́bìlà kò jẹ́ gbádùn yín gan ní gbádùn tí ní amẹ́ni tí wọ́n bá ti wá ń yọgbó fàánù àwẹ̀. ẹnu pọ́tébù tí ń kọ́ lọ ti máa gbọ́. wọ́n láyé yín bìdí yanyan. bọ̀tì yálà yẹn yóò lè fìdí yẹn tú ẹ̀. kó tó gbé ìwọ IG. ó láti kọ́ ṣe wà fáwọn OG. bẹ́ẹ̀ àwọn eruku jẹ́ tó ga. YAHOOSOJA bísọ̀lẹ̀ àwọn ẹgbẹ̀làgbà blọ́gà. ọlọ́tí ò kí mu wàhálà. onígbògàn gbọ́dọ̀ fa para. bazooka ni gbàùgbàù. alágbára nìkan ló máa jẹ méjì. abúké yín tó fẹ́ yẹn ìfẹsẹ̀ sí lọ síbi tó ti wá school bag. ó máa jàjẹ́ fọ́ lójú ìyá lọ́wọ́ àwọn eruku tó dijú ẹgbẹ́ kan bíi ti rúgà. rest in peace fáwọn tó ti jábọ́. kí pọ́ǹpù ìfọwọ́ tó ń bọ̀ lọ́nà. kí ló mú desert gbẹ. ó lọ ń wúga sódò. ló ti ga mọ́mọ́. ló ti ga gbọ̀gbọ̀. ìyẹn ni wípé ìjà wà ìjà òsì. always guiding. Elefago Dangu Mafia igbákejì General Mafia AJE FEDRA